mi baba mi oni toju alaji mi ba Bashy so fun won pe ori ni o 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 ori lo pin edebe Mr. Bashy ori lo pin edebe mi Mr. Bashy pala olorun san omo ni Bashy mi bi se won e Bashy bobo inu mi nun ara ni ti ya gaga bi mi ore yan leyin mi bi n ba ti won Bashy Bashy mo je alago paso se fun olorun paso oke Bashy so fun pe gali gali Bashy today on the bang on e danso gali gali Bashy today on the bang on e danso emo eyan no bi mi ke ma se lo pe Bashy olorin ola o sani sani Mr. Bashy mo n wo Bashy mo tun wo yawo e won so Sokunkun so ma se lo pe Bashy mo ni li gali gali Bashy de Bashy o seun won mo lo Bashy yo ma do yo ma do yo de da fun e yo ma do lo ma do yo de da fun e oju ke ni mama ni momo gonu Alhaji oju ke ni mama ni momo Adamo yo ma do yo ma do yo de da fun e oju mo ba lo ku ro na abudu saidi olori re Bere nga wa pa halodu Bero ga sa ku sa ki lang wi na O lo sa be Bero ho ga sa ku sa wa la A go go o ye ya ka bu ki mu ko la Ya te mi be shi bo hi la jo go jo Ba lo bu do do na A do ni a re go je sa yi la To ba lo e le da mi bo si e le le Ọwọ́ gẹlẹ̀ pàdé ilẹ̀ bá síbẹ̀ ọmọ mi.
إدنا صراط المستقيم إدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين ولا نبي كريم adupe won ti ki olohun won si ti ki olohun fun wa ṣugbọn nipa ti won fe ṣadua won ṣe ipilọ wipe ẹni ti o ju gbogbo wa lọ ni won fe kepe wipe ki a dake bi eyan ba ti mọ pe ohun to olohun won farabalẹ nigba ti won ba sọrọ olohun ṣugbọn ẹni to ba mọ wipe ohun ju olohun lọ kọmọ pariwo lásìkò tí wọn bá ń pe ọlọrun a jẹ pé alátọka síwú ẹni bẹẹ pé alágbára ńlá lòun náà ṣùgbọn bọ bá láyà pé kò sọrọ láyé ní báyìí ètò ti fẹẹ bẹrẹ ṣùgbọn wọn ti ọba sí etí wọn ní orí wọn dàbí àpòlà gidi torí tí ọba sí àtàwọn papò wọ́n ní bí ìdàgbà ní ọwọ́ ìbárí àṣẹ etí kan ò yẹ rí pàtàkùn ò yẹ sẹ adájọ́ tí ọba sí wípé ẹnìkan ló ṣe agbátẹrù ohun tí à ń ṣe yìí ilé ò ti ẹ̀ wọ́n lóun kọ̀ọ̀kan rí ná ìyẹn ni pé ń bá ti láǹfààní àti ẹ̀ ti wọbẹ̀ lónìí bó bá rí bẹ́ẹ̀ jẹ́ kí n ṣe àfihàn ẹni tó ṣe agbátẹrù àpéjọpọ̀ wa lónìí àti nítorí àwọn tí wọ́n ṣe ṣe agbátẹrù ọ̀hún wọ́n ya fọ́tò lọ́wọ́ ṣùgbọ́n mo mọ̀ pé bí n bá pè wọ́n bí ṣe kí wọ́n náwó níbi tí wọ́n bá wà kẹ́yìn fún ọ̀páwọn ni wọ́n náwó ẹni tí ó kó wa jọ níbí lónìí àti nítorí àwọn tí wọ́n fi kó wa jọ ẹ jẹ́ kí n fi wọ́n pẹ̀ àwọn náà ni Alhaji bí a bá ti pè wọ́n ní olóyè ìwọ̀n tí ẹ̀ tí ì pé orúkọ gan tí a fi nàwó ẹ̀yìnwé ẹ̀yẹ méjì dáṣà àwọn náà ni Alhaji Ṣọlá Ọdẹ́yálé ẹ̀ṣọ́ ọ̀dẹ́ àwọn náà ni alága Aláwọ̀tí Actors and Drummers the lion àwọn náà tún ní ààrẹ tàbí ká tún pè wọ́n ní alága fún ọ̀dẹ́yálé motors ní ilẹ̀ amẹ́ríkà tá a wà yìí irú àtẹ̀wọ́tẹ́ ẹ̀pá fún ẹlẹ́ẹ̀kan ẹ̀tọ́ parú ẹ̀ náà tó ní oríṣiríṣi sì ní àtẹ̀wọ́ àtẹ̀wọ́ mi èèyàn máa jẹ́ ọ̀rọ̀kọ̀ yìí ò ní àtẹ̀wọ́ tó sara àtẹ̀wọ́ mi sì gbígbẹ tó ṣe ń pé ẹ̀pá ni òun wọ́n jẹ́ èyí ò ní àwọn àtẹ́wọ́ tó bá ti wù ṣùgbọ́n kí ló fa ìdí ìgbọ́rù àìróúnjẹjẹ ní àfíta ìrómímu èmi ọ̀wọ́n bó bá rí bẹ́ẹ̀ ẹgbà àtẹ́wọ́ ọ̀rọ̀ fún Alhaji Ọdẹ́yálé mo ṣe tí wọ́n bá mu ẹ jẹ́ kí wọ́n tún pa tilẹ̀pa tilẹ̀pa ò ní tó púpọ̀ ní mo fi rò bẹ́ẹ̀ ẹ má ṣì mí gbọ́ kì í ṣe pé wọ́n já ẹni tí ò sanra tí wọ́n já lẹ̀ pa ni mo ní àtẹ́wọ́ tí wọ́n já tí mo sọ pé bí a bá pa àtẹ́wọ́ tí a gbọ́ òun ní àtẹ́wọ́ lẹ̀ pa ṣùgbọ́n àtẹ́wọ́ tí a bá pa tí ó mi ìlú títì èyí ò ní ti ọkọ̀ ẹ rí ní ṣẹ̀dá èèyàn àti kátírí àti kásánra ọlọ́run lọ́jọ́ ṣẹ̀dá gbogbo a sì gbọ́ mọ́ ọ̀rọ̀ bí ní báyìí àwọn tí a tó rí wọn péjọ síbí ẹ jẹ́ kí n ṣe àfihàn tí wọn náà láì ní wọ́n jọ́sìn lókun ẹni àkọ́kọ́ tí wọ́n pè àwọn náà ni murphy Afolabi ṣe ẹ ti rí wọn àbí kí wọ́n súnmọ́ gbangba mí kí wọ́n súnmọ́ dání ògbóró murphy Afolabi ilé ẹ bá ti pàṣẹ wọ́n fún sọ́ra kú ṣẹ́rí ìdí abájọ tí a fi ń pè wọ́n lárugẹ òní pé bí a bá kúrò ẹ di murphy tí à
Ọlọ́run tí a ń kúrò wọn lóríṣiríṣi. Kì í ṣe pé àléfẹ́ àwọn náà ṣùgbọ́n tí wọ́n yìnbẹ́. Ṣùgbọ́n tí a bá rí àwọn mọ́fì báyìí, a jẹ́ pé mọ́fì tiwa náà nìyẹn. Ẹni mọ́fì ni ti Amẹ́ríkà, mọ́fì Afolabi òní tàwa. Gbogbo tí a bá sì ti gbélárugẹ, a jẹ́ pé tiwa tiwa ni. Ṣẹ́rí wọ́n ní bí a bá ná ní nǹkan, àwọn ayé náà ó bà wá ná ní ẹ̀. Hollywood ń bẹ mí, Nollywood náà sì ń bẹ náà. Àbí kó máa wà bẹ́ẹ̀ màkà ró nì màkà ró lè lòó jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá mi pàtàkì fún màkà ró lè. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ní pé wọ́n sọ pé kí wọ́n fi Afolabi tó kúrò ní. Níwọ̀n ìgbà tó ṣe pé méjì ni wọ́n jọ rìn, Ọlọ́run ò sì ní yà wọ́n. Níwọ̀n kúkú sọ pé kí ẹnìkejì náà máa bọ̀ kí wọ́n fi ẹ̀gbẹ́ kẹ̀kẹ́ kí wọ́n á lè jẹ́ ní méjì méjì. Nítorí pé méjì méjì ni Ọlọ́run wa ló darí ayé. Òkè ń bẹ ilẹ̀ wà, òkè ń bẹ òkè sí ń bẹ. Bọ́ bá ń bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí n pe èèyàn mí kejì ní pàtàkì. Èmi mi dágun jọwọ́. Èmi tí mo lórí mu, ẹni tó ní orí tí mo fẹ́ máa tọ́pẹ́kọ̀ yìí. Òun náà ni ẹ ti gbogbo wá mọ̀ bí ẹni mọ̀wọ́. Saheed, Balogun. Ẹ̀kọ́jú sáwọn èèyàn yìí kí ẹ̀kọ́jú sí. Ṣé ẹ lórí lọ́dún tẹ́rí bá fún yín báyìí? Kó bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe ní ilẹ̀ táwọn èyí tó jẹ́ pé bí wọ́n bá ti rí àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n gbajúmọ̀ tí wọ́n gbajúgbajà. Wọ́n pa àtẹ́wọ́ fún wọn, wọ́n sì dìde fún wọn ni. Kó bá rí bẹ́ẹ̀ ẹ pàtẹ́wọ́ kí ẹ jẹ́ ká dìde fún wọn. Ẹ ní ìgbé bí wọ́n tún ṣe ń pè yìí bí wọ́n ṣe ké fún àwọn èèyàn tó wà nínú ilé ìwé. Àmọ́ pé Alhaji
mo to wa so mo ni ile Maryland be ni ori pe Maryland gan oruko ti e ti je no ka mo wi so ro ile ṣugbọn gbogbo ile Maryland gan fura e a je pe gbogbo apapo Maryland ti je be oruko ti e ba tun fe ki pe e te tete ki mo Alhaji o deyale oya oya imu ko wa ijeduma e problem gbogbo ti e ple pre lati bi ti e wa de bi ti mo wa yi oya oju a ijeduma like na a bo si oju opa gade ṣùgbọ́n tí àbágbàgbé nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ à ń gbọ́ tí ìlú ń dó tí orin náà sì ń pọ̀ sí wa ní àbí ẹ̀mí ara ẹni tó kàn tí mo pè báyìí àwọn ni pásítọ̀ John Zanu bí wọ́n ṣe pè fún mi gẹ́lẹ́ ni mo pè ń ṣe wọ́n wà níbí ọyà ẹ bá wa mú wọn sí ibi tí ọyẹ wọn ti jókòó mo tún láǹfààní láti pe alàgbà rafiu alàbí ẹ bá mi pàtẹ́wọ́ fáwọn náà ẹjẹ́ kí n pe Alhaji Kajiri ọ̀nàrẹ́bù ló ni wọ́n ọ̀nàrẹ́bù Kajiri ẹ máa bọ̀ ṣé pé kí n fi yílẹ̀ títẹ́ wọn ọ̀dà àbúrò bó bá dúpẹ́ ẹ máa fi àtẹ̀wọ́ ránṣẹ́ sí wọn níbi tí wọ́n wà ṣùgbọ́n akẹ́wì yìí àkùfòlógbò ọwọ́ sọ báyìí ó ní ibi abágbé wọn lọ́kùnrin làgbé wọra ẹni ọ̀nà owó bábá nílẹ̀ àkùfò ọyẹ kó ní náà ìjọba kò ní náà ó tọ́ka máa ń gbádùn omi ẹ̀rọ ọlọ́dún fi dunni ààrẹ ní dọ̀dà sí gbogbo títí tọ́bàjẹ́ agídílà fún gbọ́gbọ̀ nílẹ̀ ó fi ṣe àyàbá ẹjẹ́ kí èmi náà fi àsìkò yìí ìṣẹ́jú kan péré kí n fi ṣe àyàbá ìlú tá a wà yìí àti nígbàgbọ́ wípé bóyá gbogbo ọ̀rọ̀ tí a bá ń gbọ́ lórí rédíò wọn pé àfihàn meeting lọ́gbọ́dọ̀ máa jẹ́ ṣùgbọ́n ọlọ́run ọba ti ṣubú a lè ti ṣí rédíò a sì máa gbọ́ yorùbá ń bẹ̀ yọ̀wá máa jẹ́ ìjọrin lójú wípé
ilé la wà ní àbí igbó ta ni mò ń wò yìí pé ṣé ilé la wà àbí igbó lára àwọn tí wọn jẹ agbátẹrù yorùbá lédè o ibẹ náà ni a ti rí bí a bá kò wọn ní ẹdà kò sí ní tó burú mẹ bí a bá sọ pé pọblíṣà ni wọn kò sí ní tó burú tí a bá sọ pé agbóhùnsáfẹ́fẹ́ ni wọn kò sí ní tó burú mo ní àǹfààní láti pe alàgbà olúṣọlá àgbẹbí àti ìyàwó wọn kí wọn ó dìde apá ìlú bẹ́ẹ̀ ni wọn máa ń kẹ́kẹ́ dé kí wọn ó rí mi lára àwọn tí wọn ń gbé òhùnsáfẹ́fẹ́ ní èdè yorùbá ní ìlú yìí tí a ti lérò wípé àjọ kó yorùbá o rò pé wọn ti ká àwọn tí ó lè ṣe àmọ̀nà bí wọ́n ṣe ń ṣe wọn ó ti ká fún ẹnìkan pa wá ní báyìí ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ ètò mo sì rò pé àwọn kan máa súnmọ́ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa sọ fún mi bí a ṣe ṣe ṣùgbọ́n gómìnà tí a ṣe báyìí pòròpó náà ni àfihàn sinimá tí wọ́n ti ṣe àwọn ògbó tí wà nìyẹn ìṣẹ́jú bíi mélòó ni a fi ṣe àfihàn yìí ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá ni a fi ṣe àfihàn yìí ṣe rí èyí tí wọ́n pè ní premier of the movie ó dàbí ìgbà tí wọ́n ń gbé orí ìlú gbogbo àwọn tó wà nínú ọ̀gbọ̀n tí a wà yìí ni torí pé ó dàbí ẹni pé wọn ò tí ì ṣe àfihàn ẹ̀ fún àwọn ilẹ̀ kankan ní wọ́n fẹ́ kó jẹ́ pé ẹ̀yìn ni ẹ kọ́kọ́ wò ó ṣùgbọ́n wọ́n ní ṣé ó lọ bẹ oge. Ìbí ẹ bá yẹ kó sáwọn ìwà bá yìí látara ọ̀gbìn náà. Ìfà wa sọ pé ọkọ̀ kò ní bá ṣe o. Ọ̀gbìn náà ọ̀ yà á. Tíyá rẹ̀ bá sì bá ọ sọ̀rọ̀, ọ̀gbọ́n fún ọgbọ́n ọ̀sí lẹ́nu, òkú dáwọ̀ kí ẹni bọ́ bá ìwò ìwà ara bí ẹ dáwọ̀ kò lẹ̀. Kí àwa náà ó sì pé wọn lárugẹ. Ó yá àwọn tí mo bá wa ṣètò bí a ṣe máa gba ilé ọ̀hún kọ́. Wọ́n kàn ní pé pé tí ìrànwọ́ ni ẹ dé láti máa gba nǹkan. Bẹ́ ẹ bá pé tí ìrànwọ́ bá wọn ẹni ní òpìlẹ̀ ti dára jù. Àwọn tí wọ́n bẹ ní orí àga ńlá orí àga gíga àìtẹ̀kù ni wọ́n gbé bẹ́rẹ̀ àwọn ní ẹ kọ́kọ́ bá wa dé ilé ìwọ́sọ́dọ̀ wọn. Ó yá ẹ máa gbé tílé bọ̀ ṣé àyọkọ̀ bẹ̀rẹ̀ ká máa kú báyìí ní àbí kátó láti ọ̀hún yẹn kátó látọ̀ ọ̀hún. Ẹ máa bá mi gbé tí lè bọ̀ ní ọ̀dọ̀ alàgbà àràfíù ọ̀làbí. Mo rò pé wọ́n ti kú pé ẹ ṣàbẹ̀ kí n tó fi ìjẹ́ náà gbọ́n. Ọkọ̀ ajá bilíkì. Ajẹ́ pé ìjìnlẹ̀ ń lọ kódà. Ẹ máa gbé tí lè bọ̀ ní ọ̀dọ̀ alàgbà àràfíù ọ̀làbí. Ọkọ̀ ajá bilíkì. Bí wọ́n ṣe ní kékeré náà wọ́n ń kọ́ lọ́wọ́ ni Washington Mortgage. Mo sọ ni pé odò tẹ iṣẹ́ nìkéré ọmọ ti tó bá wù. Mo lọ́dọ̀ tẹ iṣẹ́ ní rẹ̀ ìmọ̀ ti tó wà bí. Ọmọ máa ń lọ bí mẹ́fà. Bí èèyàn bá lè fi
kokoda ko te wa bi e ba le ti o bi mefa si ah yes you are right eh never body you want to anything you want to make a guy but guy you want to make a and yet you see what you Pastor Joe Zano come and look about three you don't call on you three you don't call you as you are aware ever be but you want to add a car of you or what the ability ever be but you want to go down what you want to do she pastor John Zano amola ti ibale e ba mi pato fun pastor John Zano ni bayi e je ki lo si odo alentaja halima sadia iyamo e ba mi pato fun awon Oh, go to what we be very far or what to do, or when I do, you go, leave the temple, you be far. And you go back to the be mefa. And it's yoga, and it's so more a ladder as she got. Taiwo, Tay, Tay. And we go there by his common prevail, whatever I want to go. Mefa, to yeah, we make a woman to be done. And so, everybody was all for it. She ain't got a body. This is the sister, you know, or is it check to be met animal that you know later on by me? You go what? Your dear papa. You go to what? Tell the top of separate. You go to what? Tell the tea, your woe, separate. And your belly. Check on the better man that ever moved here after the book with my papa. Eh? Ever me, but I'm home. As you are open. Lady B. Lady B. Billy Kings, very poor. Iyanate of Maryland, Bobo and Maryland. Silhouette.
ti a ba ya film lorisirisi ti se wipe boya ile Nigeria nikan ni ati ya ti agbera ku ori ile ile Nigeria ta lo si bi Singapore ta lo si Thailand ta lo si America ta lo si Ireland do play lora wo gugu e Canada ti a ri pe owo nla ni owo lo je ise agbo e ba mi pe tire lo si odo awon iya lopo kan idinji gbogbo ti onikalu ba de lati fi se iranlowo fun ohun ti a jo wo to yi e je ki a jo fowo pa ka jo fi ranlowo ki a jo gbe won lanu ni agbara olohun nigba ti ba ya orilẹ-ede ìjọba náà yóò gòkè nípa àṣe múbì àṣe fíìmù oríṣiríṣi báyìí ìgbà míì nígbà tó ṣe pé bí ẹ bá fẹ́ yáyá bọ̀ tí gán lò ìnira nínú ẹgbẹ́ fún ìjọba nàìjíríà láti gba àwọn òṣèré wa láàyè bí wọn ó lo ẹ́ẹ́pọ̀tì wọn torí mo rántí eré kan tí alàgbà tó dẹ́kẹ̀lá nífẹ̀ẹ́ yà ọ bẹ̀bẹ̀ ní muritala wípé kí wọn jẹ́ kí òun wọ́n ya bàálù tó gbà sílẹ̀ lásán wọn ò gbà fún un ṣùgbọ́n ọlọ́run ṣe nígbà tó dékun tọdún wọn ní kódà bí wọn bá fẹ́ kí bàálù òfò ó wà nínú bàálù àti àwọn òṣèré wọn láwọn gbà láàyè ọ̀làjú ní jẹ́ bẹ́ẹ̀ kí ọlọ́run wọn jẹ́ kí àwọn tí ń ṣèjọba lé wa lórí kí ọlọ́run wọn jẹ́ kí wọn lajú débẹ̀ tí a bá wo oríṣiríṣi eré tí wọ́n ṣe ní àwọn ìlú yìí níbi tí wọ́n bá fẹ́ lọ ọlọ́pàá Amẹ́ríkà ẹ ní mọ ìyàtọ̀ torí pé ọkọ̀ tó jẹ́ tọlọ́pàá gidi ni wọ́n ń lò aṣọ tó jẹ́ tọlọ́pàá gidi ni wọ́n ń lò ṣùgbọ́n a rí pé ìyàtọ̀ náà ti dé bá ilé ìlú orílẹ̀-èdè wa ó ṣe òṣè àti rí ọkọ̀ ọlọ́pàá náà tó jẹ́ gidi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí àwa náà máa ń ṣe dé eré orí ìtàgé a lè gàngàn mára mọ́tò mi a kàfi kọ pólíìsì sí lára ṣùgbọ́n pàmí ìgbà tó yẹ pé bí ọkọ̀ white ni àwọn èsì ìlú ọkọ̀ white ọjọ́ bíi blue kan báyìí ni ẹ máa ń lò gbogbo àwọn tí báwo ń gbaná máa wò ní pé ọkọ̀ ọlọ́pàá náà sì lè léyìn white ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ti dáàbọ̀ ọwọ́ kù kí a fẹ́ ṣeré kárí èèyàn nínú bàálù ká sì rí pé ẹ wọ́n lọ bàálù bàálù sì fò ẹni pé gbogbo àwọn àjọpọ̀ síta ṣe ní ìsìn kákàn níbi tí bàálù kan ti fò lágbà páwa náà la wà nínú ẹ̀ ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni díẹ̀díẹ̀ la díẹ̀ di èyí tí wọ́n òwe ti lè wá ní wọ́n ti lè wá iye wọ́n ti yẹ kí n gbàgbọ́n lóye ní ẹ̀sìn ti sí i kó o lọ ṣe jẹ́ ṣé wọ́n òwe ti lè kọjá níwájú yìí ni wọ́n ti lè wá kó o wá ní ẹ̀sìn bí n gbàgbọ́n lóye ní ẹ̀sìn ti sí i àwọn tí gbé tirẹ̀dà wọ́n ti gbé lẹ̀ ẹ̀rẹ́ sọ pé bẹ́ẹ̀ ti gbà pé ẹgbẹ́ ò bá sì gbé tirẹ̀dà iwájú tí yé lé dẹun wọ́n ti gbé wá kó o wá ní ẹ̀dín nǹkan kan bẹ̀rẹ̀ ẹ̀ ti fi sí i yàgò ìsìnkú òní wọn láwọn tí gbé tirẹ̀dà kọjá wọn gbàgbé pé èyí kọjá ni wọ́n ti gbé wá ṣé ìwà àbẹ̀rù kan bẹ̀ ẹtì fi sí i ebi kí mo ti bèrè lẹ́ẹ̀kan pé mi ò ti bèrè ibi ni mo ti bèrè tẹ́lẹ̀ ọ̀pọ̀ mi ti bá bẹ́ẹ̀tì tì ní àwọn tí wọ́n á gbé tirè káàkiri yìí wọ́n máa ti gbé lọ́dọ̀ yìí dẹ́mu wọ́n ti gbé débi ẹ̀sì ábẹ́ẹ̀lì kankan bẹ̀rẹ̀ lápò ẹtì fi sí ẹ̀ṣẹ̀ wọn dúpẹ́ mo lè ní ìṣẹ̀ṣẹ̀ kan wá sílẹ̀ mọ̀ sí nítorí pé mo ti ṣe é wọ́n ti gbé wá ẹ̀sìn tí fi sí ọ̀pọ̀ ẹ̀dùnkọ́ náà ohun tó kàn báyìí adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹni tí ẹ ti ṣe ẹ̀tọ́ bó ṣe ẹ̀ka ẹ̀ṣẹ́ ṣùgbọ́n ó tún kù ní ìbánú ní báyìí ohun tó kàn ní wípé mọ́fì Afolabi àti Saheed Balogun n ò tí ì rí tó lẹ́sẹ̀ mọ́fì rí tó jẹ́ rí lẹ́sẹ̀ Saheed ni pé a máa kọrin fún Jiya sì máa jó mẹ́ ṣùgbọ́n ní alẹ́ yìí tàbí ní àárọ̀ yìí aago mélòó ló wò dé ó ti wo àárọ̀ padà kò wò láàárọ̀ yìí alẹ́ tó papọ̀ máa àárọ̀ ni a rí jó lẹ́sẹ̀ mọ́fì rí
sori afiko ijo Saheed ijo ko ba be a ma se pe record gangan ni office ni se bi beshi la ni an kore abi oya ema ko ni ori tabi Alhaji ode ya ni ni o yo ka mi lara ko bo ṣugbọn mo mo yi pe ko si igba ti e ba bo si oju ako ti Alhaji na o bile ni wa ba ni nbe ai e je ki a je ki ilu ko ma do ka do ko ma do ton do do ton do do e be ni leshi okan lowo e wa se ni America ni de kan ni mo tuwa pa ni lo bi ka ma ku ni e la ka ro lo lo pa okan ni e wa Ọkùnrin ni ọdún fèrè tí máa ń pa fèrè yìí ń pa. Àkọ́lé méjì. Ọkùnrin fún mi ní ọjọ́ ọ̀gá mo sì fi orin lé. Ọkùnrin ni ọdún fèrè yìí. Ọmọ mi ṣe é pa. Oníbi adọ́sùnmọ̀ mi ṣe é tẹ̀. Ẹ̀rí bàbá ọdún kẹ̀kẹ́ yìí. Ọmọ mi ṣe é lò ó tí kì í dó. Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
I'm gonna make it.
to my